Kani. Ona loku. Ona loku tote. Tote. Ogifua. Afa keke. Si bebi o se mo pa wa nle kiwi yi na ni. Wo. Gbogbo ni mi bayi o sa ti mu mi. Koda olokun gan ti fe mu mi bayi. Ah, ebi o pa wa. Dadi le yo se gbe da ki fufu. A ba wa ki fufu. Ebi o pa wa. Si ba se ma lo lo na ni. Eh, ati kani. Ona loku. Ona loku tote. Tote. Ogifua. Ah. Na ni wo mo wi re. Kola won ya te rogi fun wa ni o. Tori gba tele a ka eni won yi. Ah. Gbogbo are nara mi lo ti yile nigba tele a ka eni won ni mo se wa yi imono fagi so mo tan pe ni osa mama osa ti mu mi koda okun gan ti mu mi o wo tag lo wa ri na ni wo mo wi ni a ba ba ju mo lo to be lo to to n gbe mi se ni ti o je o mo n to ni ah ti wo ba mu mi ko mo po wa si ah fa keke hmm iwo lele yi eh ni so ate yin oh ara keke se se pe o tin se jala bi so mo pa fa so pe kan mo mo se jala bi wo lele ti ma se jala bi o ni wa ri je na so ipe ko ke se pe o tin se jala bi bayi e mo se jala bi iri mo lo si lo nje yi iri ti mo yi mo ja yi to kaye ko kaye hmm hmm ni afa keke e fi mi na je nbe ah se do fun mi na ni hmm o gbu ba fun se yere hmm afa keke o da bayi ladu onje yi n do wa fun mi je nbe re se do yo ni ko le yo mi a legbe o ni da lawun ju ehun la kuli la lu ba mi o ju afa re ka ma bo se ri ewu la kuli international egan ko ko si re laye oju re ba re ba ma ko se ri ewu la kuli international egan ko ko si re laye baba ike le bi re mo ni ti bread ba he yi do le gan gayi to kaye amo ogbesu atoyin wa oni o kaye odi bebe odi bebe nsin ni ki lo wa ninu kula ah eyi afa keke ko da bayi fona han mi a do le bo se ri je to n ri mu yi da ko fona han mi awu ja wadi abaye so ngo e wa ni mejeji ale mo bi to tin ri onje to tin ro onje e bi se pa emi nle ki wu yi se fona wa se lo ba je bi ba like ibaje se bura ibura lo diku ani wa ibura to se ku ani ogun lo fi bura ah ogun pe ni afa bi o lo di ni bi o no di mo se fe je o ona fun lo na run bi di lo gbe ogun wa ibo wa ba je o to ba je na iku pa Awa ba ju da koja. Ah. Okeke, o se ja lo Qur'an. Qur'an ke da koja. Joko. So ja ti Olorun bayi. O ta mi lohun. O mo se ka jo ko je leyin na ni. Ah! A jo je ke. O, o jo ogun ni. O jo ogun ni. Ko wa ndo. Mi si ni lai e ba wo bo. Eh. Ba. Amo tun je ni. Je. Kekere, mo ba si tun soro ni so tun le ni te lorun. O ni te lorun ni. Ba de mo so wo ni, o ni osi. Lo jo ke ni ana, ko fun mi body kekere. Emi lo ri je si na re nu. To ba ndo. E ja to bo wo ni, a do je ke ni. O mo ta ron ju ani. Ba ba si. Naam. Ga je so wo ni. Ma ba la, ma ba. Ona ti de mi, a je mo mi. Madawo mabaje ani baje sino ko talo sabo tale mi lari bawo tale mi lari bawo tale ma la sanu ni
ma sanu mi na o sanu ama awon ba siru ibi awu la de yi wa de kekere de mbi ala ke ngbe kekere ki wo gbe lala afa keke o daju ni o afa keke lemi na lati jo mi ti won tin je gbogbo e ko nje gbogbo e ti gbogbo en gba ona fun ore lo o awa de ni mi ni so ni ke mi gbe kekere ki wo gbe lala ngbe ala gbo je di olemi gari sori kuda mejeji mejeji ni igbe ni igbe nkan kan le fun o ebi o pa iwo na iwo na mo wa se eru mi o mo ra so pe afa basiru e ra ko ebo mi lo nje afa basiru e ra ko ebo mi lo nje ebi e ti o pe un awa basiru ma wi le lo pala ari bi si wa kini to si kan kan le wo su ko se kini ko ji wa lo si gaju eh ibi ta yede bayi e je fona na ti ni di awon mi lowo ah awon ba si ti ba fe na ko o cha wa emi danu gbogbo e da mo so pe show me the way ikaja awon re yi ti me fi fona re na ni o